Àlọ́ o. Àlọ́. Àlọ́ o. Àlọ́. Ní ìgbà kan, àwọn orogún méjì kan wà. Èyí èkíní jẹ́ olówó. Èkejì, akúṣẹ̀ni tí ó máa ń ṣagi nínú igbó láti fi jẹun. Ní ọjọ́ kan, obìnrin yìí lọ sínú igbó láti lọ ṣa igi bí ìṣe rẹ̀. Ó tẹ ọmọ rẹ̀ sílẹ̀ ní abẹ́ igi kan. Òun náà sì bẹ̀rẹ̀ sí ní ṣa igi kiri. Bí ó ṣe ń ṣe èyí ni ẹyẹ ògbìgbò tí ó ti bà lé orí igi tí ó sì ń wo obìnrin náà fò wá sísàlẹ̀. Ó sì gbé ọmọ rẹ̀ lọ sí orí igi. Nígbà tí obìnrin yìí padà sí ibi tí ó gbé ọmọ rẹ̀ sí, ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí ó rí wípé kò sí ọmọ rẹ̀ níbẹ̀. Bí ó ṣe gbójú sókè ní ó rí ọmọ rẹ̀ tí ẹyẹ ògbìgbò ti gbé egun orí igi. Obìnrin yìí bẹ̀rẹ̀ sí ní bẹ ẹyẹ ògbìgbò pé kí ó gbé ọmọ òun fún òun, tí ó ń sunkún tí ó sì ń kọrin báyìí wípé ẹyẹ ògbìgbò gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Ògbìgbò gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Aládé orí igi. Ẹyẹ ìgbò. Aládé orí igi ògbìgbò. Ẹyẹ ìgbò. Sí ilẹ̀ ọ̀rọ̀. Ẹyẹ ìgbò. Ilẹ̀ ọ̀rọ̀. Ẹyẹ ìgbò. Gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Báyìí ni ẹyẹ ògbìgbò ṣe gbọ́ ìpè obìnrin yìí, ó sì gbọ́ ẹkún rẹ̀. Ni ó bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni ó fẹ́, ṣé kí òun fún ní ọmọ rẹ̀ padà àbí owó ni ó fẹ́. Obìnrin yìí kọ̀ jálẹ̀ wípé rárá o, ọmọ òun ni òun fẹ́. Nígbà tí ẹyẹ ògbìgbò rí wípé ohun tí obìnrin yìí fẹ́ kò ju ọmọ rẹ̀ lọ, ni ó bá fún un ní ọ̀pọ̀lọpọ̀ owó àti ẹrù. Ni obìnrin yìí bá sì gbé ọmọ rẹ̀, ó sì padà sílé. Nígbà tí ó dé ilé, ó dá gbogbo ohun tí ẹyẹ ògbìgbò fún un sí méjì. Ó kó ìdá kan fún ìyálé rẹ̀, òun náà sì kó ìdá tó kù. Àmọ́ òjòwú ni ìyálé rẹ̀. Nígbà tí ó rí wípé ìyàwó òun kó ọrọ̀ délé, òun náà bá pinnu láti lọ gba tiẹ̀ ní ọwọ́ ẹyẹ ògbìgbò. Obìnrin ọ̀kánjúwà yìí náà gbé ọmọ rẹ̀, ó di inú igbó. Òun náà gbé ọmọ rẹ̀ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣa igi. Ó retí kí ó wá gbé ọmọ òun, ṣùgbọ́n ẹyẹ náà mọ̀ wípé olójú kòkòrò ni obìnrin náà. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ ẹyẹ ògbìgbò pé kí ó gbé ọmọ òun náà, kí ó sọ òun di ọlọ́lá bíi ti ìyàwó òun. Ẹyẹ ìgbò fò wálẹ̀, ó gbé ọmọ òjòwúbìnrin yìí. Ni obìnrin ọ̀kánjúwà yìí náà bá bẹ̀rẹ̀ sí ní kọrin wípé ẹyẹ ògbìgbò gbọ́mọ mi kò mí o. Ìgbò. Ẹyẹ ìgbò. Ìgbò gbọ́mọ mi kò mí o. Ìgbò. Ẹyẹ ìgbò. Ọmọ aládé orí igi. Ẹyẹ ìgbò. Ọmọ aládé orí igi. Ẹyẹ ìgbò. Ẹyẹ ògbìgbò gbọ́mọ mi kò mí o. Ìgbò. Ẹyẹ ìgbò. Ìgbò gbọ́mọ mi kò mí o. Ẹyẹ ìgbò. Ẹyẹ ògbìgbò pinnu láti kọ́ ọlọ́gbọ́n. Ni ó bá fa itan ọmọ rẹ̀ kan já, ó sọ sí obìnrin yìí. Ó tún ya itan kejì, ó tún sọ sí obìnrin yìí. Nígbà tí obìnrin yìí rí ohun tí ó ń ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó ń gbé ara yílẹ̀, ó ń sunkún, ó ń gbé ara dálẹ̀. Ní àsìkò yìí ni ẹyẹ ìgbò sọ ìyókù ọmọ rẹ̀ sílẹ̀, tí ó sì fò lọ. Báyìí ni obìnrin yìí ṣe pàdánù ọmọ rẹ̀ torí owú jíjẹ. Ìtàn yìí kọ́ wa wípé kí a máa ní ìtẹ́lọ́rùn, kí a má sì ṣe jowú ẹnikẹ́ni tàbí ẹnìkejì wa.